Odile Tápà pé Odile ọmọ aláró tó ní mi tó lẹ́sẹ̀ sọ mi ẹ̀ Tápà ọmọ Fámúṣèlú Tápà mọ́lùkúdù mẹ́wọ́lé ọ̀yà èrò tẹ́ ń gbà wọ́n gbọ́dọ̀ wẹ̀wò bẹ́yàn bá wẹ̀wò nílé Olúlóbísí ọba lọ́ní ọmọ Tápà pé Olúlóbísí ọmọ aláró tó ní mi tó lẹ́sìn ẹ̀sọ́ mi yẹ Tápà ọmọ àfọwọ́ jìdáná kulikuli Amẹ́ríkù sí ilé ọlọ́wọ́ sì gbọ́dọ̀ yàgbádá ọpẹ́ ìjẹ ẹ̀yàn sì gbọ́dọ̀ rà tùmí gógó dákunjẹ́ ìbẹ́ omi òkun wọ́n ṣe bẹ́ẹ̀ mi hàn bólútàn tùmí kàṣà jẹ́ ìbẹ́ omi rọ̀ṣà wọ́n ṣe bẹ́ẹ̀ mi hàn bólútàn tùmí gòdò jẹ́ ìbẹ́ omi gòdò lé ọ̀tọ̀ ní Tápà tí ń ta ẹ̀ta ọ̀tọ̀ ní Tápà tí ń ta kuli ọ̀tọ̀ ní Tápà tí ń ta ru ojúlówó Tápà àfijú Tápà ojúlówó Tápà àfijú Tápà ní gbẹ̀gùnú.